Mais donc il y a qui regarde pas sur le loyer. Mais bon média il faut essayer au bout c'est d'ailleurs. Bon c'est déjà pour nous faire qui y est. E ba na me ko da so ori ma na mi aka ye e ba na bi aka ye E ba da lu ye ma da kan ye aba me ta ma we e mi adianya aki sikure nyeni kuna ah weta ye awa otra wa weta ye wo me ki sukura ni ko me Edesi wele. Ire na gbe na po ala nja. Pa ke no. Gbe di hiyan. E kire nyen, bi do rupura uru. Wa. Iri aba na bi na metai. Hey! Ilo be ke me no. Amadalo. Pada re sma gba. Hey! Hey! Ilo beke mere se na o. Uwe! Auto hamando come. O no rena so yare. Thank you, Jerry. O fe gbe na ko lo come. Ona wa da he. Hello bye. Ona yo no to o ke na ko mo. Ana e me na no were na papa kara kan ajan ko ile go kan. O ki ba na e ba ka kan. Le sunu. Thank you, Jerry. Ono jino gbera. Ime jokwe. Oyere ni de na mere o. Dai we me ni de na we di le o. Ko sa wa na da so no. Obo mi o ma we. Ni ko sa o no. Ma ko ma re. Era yo. Ko va bon mai. Zaki me fe otore. Para pulunge, e gongo aye. Zaki me fe otage, yuwa para pulunge, e gongo aye. Zaki me fe otage.
kun yare Zaki we agbeli papara do labo dare bi ole be na e ba be rolu ye rolu ya ki rolu fo Zaki e ko dare we gbe le se na le na e ki mo du mo na e ki mo e bo kwa lo ko e ugule ya wakure ebe ga makeke eke agi sere ege na makeke ege agi sere keke eri agi da biola mo na Zaki do Zaki biola mo na iko de riwo o do pa sege da bi gba be ga ta ma me Zaki e go gi ba na go na Mais non. Zaki, oko eri o da o, me ko eri o da o. Ilan yo kon. Zaki ora jare o. Aye be bwe. E o yeri wo. Wala gwara. Wele, onukun. Me gwana mo nya wele. Me odu waso ebegbe. Uta. Doctor. Gwegbe. Mena desomo, mena tai. Ki na semeno. Na sabegbe. Ato ame no moyi. Oko me no won si. Zaki est bien oui. O fe gbe na kan do ko be. Enuhi egbe kan nani. Ebo pe da bolu ulwole. Ebon maga. Amu jamia. Bye. Amoy. Ato han. O da gbona fo na ko ni eku. Ebon maga. Ebo gbona obono so odi re ni. Ido metali manuje. Eu aqui. Dada. Ah, mume. Ah, mano, nada, que não me Orego. Abarogwa. Ohuteti. Ekehun. Boga jabo. Akete. Oboro gbe ogbe atahan. Inenu. Zaki. Wọ́n wá giebe. Meki yo vai. Ike kera mebo. Saba. Akete. Oboro gbe o pese han. O daba. O gbodi o di nabe. Zaki, meta me, edi kwole nena, edi hamami, edi jabi, eki hamani Zaki,
akẹ́kẹ́ bien o ki ọ̀rọ̀ ni kaki se kẹ́kẹ́kẹ́ e aki bien fo ai ju na ta mege bien o tún pa wa kere o da bi bo pe a e aki anu bien mi aki gbe ro bege bora wo ra tai e aki bien fo lákìlá mi ẹgbẹ́ àtúntò ẹni ẹsẹ̀ mọ́ àtàwọn ẹgbẹ́ ẹ̀rọ wa láì bẹ́ẹ̀ bí ẹ kẹ̀kẹ́ ilé bọ́sù ẹgbẹ́ dàmọ́ ẹ̀. Mama, la que batalla. Arriba en la agua. Eso. When the same that Ginaria not a cherry, now they all time my beer quota. Was it not when they are or Makishan? Is a me. When me rudu now, ye, make it here. Ha, well, I call me, yes, sir. No, Zedia Cape, I want to do. Melen, hold on, me, Valerie. Melen, at your family. Where are you? What? Oh, yes, all you done. You dead by. You don't mean. Oh, me that met you done me about that. Are you done? Or say more? Was it Jimmy? You don't, my driver. Brady. Yes, sir. Was I said Daniel? No, good. I said not. Oh, he better back in a bow. I get it. Hello, the young doctor board who the wood. Again, the where can you sell it? Yes, sir. No, what, dear? Yes, sir. We shall vacate mountain. Any mad other day she say, Meona me, the Arvisella, make a cookie by Jimmy. Enya, that could call Jimmy. Where that game? Oh, to our Gaika. Don't do that now, but I will have it. I shall go. I'm here. Attends, fais-le nous d'avier. Eh je me d'avier. Avant laisser moi pas moi né. Mi da mi Jimmy Joy. On y va d'avier. Bueno ah. Aye vie. Ako makashan. Oku re kan mi. Oku do de dine meja. Aye vie. Obu. Van man na wa. Zaki, pas toi na bosse. Te berele. Wa kai won ma je. Be ja ba lu o lo sun. Itawa na hieta o. Ta ma be sunu. E bebie, o le bie. Imi mame, o le bie. Hey! Hey! Ene tonde kali eboni maga eme bebe ame lulu adamie
Ebon maga. Viene tonde kali. Ono ebo mana. Kida fime ho. Bilulu. Baba you make a bilulu. Ni ba won ha. Eh? Iba mbokwa. Ambokwa baba reme. Ambokwa baba reme. Ono amia mane gie na obo. Iba da goli. Abo kimenya. Imoko ni bia. Ibia na wijerebe. Terebe na gbe do bodo. Ni keke me do bodo. Mendo ji. Hey. Okpa kino. Oko meta mame. O me vade. Ombokwa. Ado mi monde je na bobo. Oko meta mame. O me da mi monde je na bobo. Oko me wasa ye me ge. Hai. Ebon mo. Ang abara kwa. EBANEHITA no mono seme. Odede. Wele upo zigbe he. Ole ke onanya. Ni me miemu. Lekede. Weda mono me. Were se na ye. Jiwe na vai ho bo abe. Ho yine. Le bata me. De me atame. Uda me gwan wele ro kia. Iwa me da ge gwan kidi ebo. O me da tatienya. Me da gbono okana ma, okano, otami. Me ribe na. O me mi oku opa. O mu ere, o da mu sobede. EBANEITA, Afiteno, Ayolo Achere, Ayolo Achere, EBANEITA, Afiteno, Ebahiraman, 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 Aram Yabele, EBANEITA, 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 Afidena,
finada EBANEITA EBANEITA Edeba gbodu ojeko ole abanose no bie bime okitara na yo shemi gbene nu wa na jede ogo no dubo ogo no ba dubo opa no viere opa no ba vie nu we ane nu we adore komede nede kazobo we mi agbono se nu were EBANEITA Oram yabele ora ribo no yabele Jacques osola ndani osola na tashe na khashe bagi bo mnyama nyo yesu dama nani Udi Allah jalla odaf sawo no fu dagbare ya la ke Zaki bien Zaki il a no to ama Zaki mo na ya gba o kiname o ko me kiname biode ni mala cho Zaki ko se ngere fo ko se ye head ya wo ki attach le na do duje ta cho do more ki duja ki gbo le ba von go gbo mi amu ha sa ji dada he we ya je la re we ye e da da re mi so ase o jabu no we e ma ta we ta na nya e mata no ikore ati ojeko na bai ino je ma gbon kare ho ino je ma gbon kare ho ojeko na ba me kare ho emu e fineta kare ho ne dagbe wo pa kare ho ne dagbe mudu kare ho ni mega choje kare ho ni ga magbon ni rele kare ho oje chigbon kare ho egi no je magbon kare ho egi no je magbon kare ho oje ko na ba me kare ho emu e finada kare ho na dagbe wo ba kare ho na dagbe mudu kare ho ni mega choje kare ho ni ga magbon ni rele kare ho oje chigbon kare ho ayi no je magbon kare ho ni ga magbon ni rele kare ho aba uja me ojeko we ki awara bokia gbalwe na awon na meja ese mo so ena waja o me ojeko bi omo na won se sani ha we ami do kan ono mo wo won se a begbe wo dia ti
Ou va non c'est bien de faire ouais, elle non c'est bien de faire bon. OK, ya que rebede. Ben tu es paré non? Kende. Amen. Ça tu as na ko ça ko. Eje, ai gora te ba wa cha. Ai gora te ba cha. Amen. O se mo pa wa ya record. Agogo ni, o record. Amen. Agogo na ko. Wa va dana. Ni je eyokule vare kan. Wa do mo do kan jime. We mata ya do. Amen. Mi wa va o. Amen. Iri ona ija o. Mais où ça va de bien comme ça. Ouais, c'est ça, non? On y met là. Il y a vraiment un souci, c'est non. Oyogi mo egbe ke omi onu ji kida re oku. Wọ́n ṣe gbé lọ sábà mi ní ọmọ ọmọ jẹ́ mi wọ́n lẹ̀ mẹ́rin lẹ̀ wáyé lẹ́mẹ̀ wọ́n gbé lọ sábà mi. Mo ye zemo bo won me mama won. We di be use koko na da sikoko akọ di yun. Mais si yo mi aba mi yo me de jure. Iji o mo ye me ahun we yu. Mi da boro bo gbere baba mi ta me de jure. We yu na we ayo na omi ojo gido mi enwe obo. O da won. Oko. Eri ami eba unu. Emete. O wese da do ati to bobo. Eri ami eba unu. Omo ye badana. Oya vanga sugbo. Awolowa ono joyage ose mweri ako ope okwo ni bo kan ni ba gba robo ona ke vale. Awolowa do ono joyage ose mweri ako ope okwo ni bo kan ni ba gba robo ona ke vale. Awolowa ono joyage ose mweri ako ope okwo ni bo kan ni ba gba robo ona ke vale. Awolowa do ono joyage ose mweri ako ope okwo ni bo kan ni ba gba robo ona ke vale. Eno me sheda ni akho. Bede mi dada yo. Ha ene sheda ni ba me ndale o me shani yo. Awolowa do ono joyage ose mweri ako ope okwo ni bo kan ni ba gba robo ona ke vale. Awolowa do ono joyage ose mweri ako ope okwo ni bo kan ni ba gba robo ona ke vale. Ono bi ameje na yo vai o ichara. Ya ro mo gbo na so teyin do amugbe. Oi. Ka o de hona. Awolowa do ono joyage ose mweri ako ope okwo ni bo kan ni ba gba robo ona ke vale.
Wala nge me da riele. I me shoye ro le jabi me na agwa lo le don. Hey, dijo Erolovado, ọ̀nà jẹyọ̀rẹ́ ọ̀sẹ̀ mọ́ ẹ̀yà kọ̀ ó pẹ́ òkú ẹni ogan ní bá gba robot ọ̀nà kẹfà lé. ọmọ èrè ọmọ èrè kọ ó bẹ sísẹ mẹ́rin náà. dókítà ní ìyá ẹjẹ sílẹ̀. wọ́n fọ́ òfurufú. ìbọ́ọ̀lù. Wale da bi mel no kuna we no mo kun wale me egbe zeme da mo gbenya am do re no jero no ko me oda le o mi no de sha le ko we oda le wa kiro ni ta we do ko menye wa we jo mi no ji ogbunu pe nu jesu mi oda me kite we da ko ni me ko ni jesu mi be so nu ki ko ko nu we do ko menye ko sime sime be be o e be la ba wa ọmọ no se ọmọ ya busha ajaji mo na fi o te wa nere e gogoro e kwa na busha ọmọ je omi oje ovai ayo iriako na gboro egbangojo bo omi oje na moda ke ovai ọmọ mi oje ni o emere eke me yo weda bo ọ̀pá kìngọ́ ìyẹlẹ́ngàrí àṣà mẹ́gbọ́ àwẹ̀ yà ayúgbó wẹ̀ yà ayẹ́dẹ́ làwẹ̀ yògó ukọ̀ àpàwẹ̀ akẹ́ akọ̀ wa ukì pẹ́gbẹ́ a ukì akó yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ ukì mọ́sẹ̀ a ọ̀ngọ̀ mi kìnnà mi ehe omi ìsìbọ̀ ọ̀rẹ́ wẹ̀kẹ́ adé EBANEHITA ọ̀rẹ́ nà wẹ̀sẹ̀ mẹ́ta mẹ́yẹrẹ ọ́. ẹ o àbá ọ̀rẹ́ wẹ́dá wo hàn. Mais man le oi. Anora fo akwebo, meyi wo mi oje, we bo cheche we wa ran mi oje. O mi oje ngoda che oje. O meyi wo mi we da bo. Oye meta me we da ho. Oyi me abe. We ki da ta ma me bo da ru ye. O do we abo mi ada le bai. O we da bo. We meta me yo mo ye. Keme o ki aba. O bo sha. Keme ho. Me la fa be we ba he. Ade EBANEHITA o enga. Memo da gbalo memo la mi so no bla oh so bla bu o mi we ku iboje ara wọn boja ye araba ya be je o ya ba je o ọmọ ye me don ọmọ ye ngo se me ya ba we don me ọmọ ye ngo se me we don me ya ba mo me no ọmọ ye ngo ma ki fe ke ku mi ku gbere okay ma ki ku mi gbe ọmọ ye ngo se me ba ta ku mi ku gbe Bata ko ekugbe. Ome bata do tua. Obuama. Do tua me do cha chomo ye je. Ara. Bata ko ekugbe. Mo ja keme. Obu. Omo ye no se we. Wa. Ina ba ri ami bo wa. Iwo karebe ba ki ari ara. O gangi memegbe yo ngoje oda bo o we ye weda kwakwan ya we ya kiche mie wada wonga iki jaira me hi amo ye ngomi we ye we kwa be kiche mie danga be kiche mie hi amo ye be kiche mie oje my fire
Zaki, Ilase, Eloye. O Sarase Ogbota, Umanya. Oh, Zaki. Ya do tu ase. Ya do tu. Wo bodana. Wa kinaka goku zuo more. Zaki oje. Mani mawe ko zwe. Pa bosha. You reko. Hey! You reko ma. Hey! Ego gona modata. Ego gona modata. Oba ebe gba ma. Aboni manga. Ene tonde kai wana wona. Elo bulu akwamene. Irere ko mojima. Ama vai. Ana mo na wajima yu ma se. Wajima se gba wewe. No bara meta. Ana mo na ba na regime. Ma da mo na wo na ho me. Simaki buene tonde kale wana wona. Look at you! Hey! You're vai. Ode banari va. Odi panonya. No mami na. Vai qua in the equaria no se me. Il a metale. Mendo detario. Zaki. Okisege. Naro e bokake. Osage naro e bokake. Amoy. Mami ne. Bejo he tali. Zaki. Omine. Lebai, menyoka menine. Ona yale, ona yemiye. Ona yale, ona yemiye. Yaba. Oriaba. Lai. Onyo, sana. Ona sana wa ke la ne. Ona yale, ona yemiye. Henda noi. Arebo pona. Kede noi. Amoy. Zaki. Besuno. Wakile balansi na mane, on est never well. Enaineme. Mami na. Mami na ba. Atohame. Ike de dia de tohame. Oko meta mama we eba ma jebu mere. No do tohame. Vai, adore gbesome.
Dore gbèsò mẹ. Ẹ o, ọmọ yìí. Abo mẹ. Abo nọ kẹ̀kẹ́. Iya sẹ. Zaiki. Abo nọ jákè. Ọwọ́ dia. Yóò nù mìíràn. Ọmọdé wa ó parun. Nuru erue. Ọmọ náà. Nuru erue ọtọ hàn. Àmdé. Ọ̀rẹ́ jẹ kẹ̀kẹ́. Ọ̀nà kí sáré gbé mẹ́kí ọ̀nà ní ọ̀kí náà máa sì kẹ́mẹ̀ mẹ́wọ́n náà ọ̀kí rẹ̀ ọ̀nùkún náà tọ́ ẹ̀sán ọ̀kí ẹ̀sán náà sọ̀rọ̀ náà. Wẹ̀bù ikú ẹ̀rí ẹ̀ wá sí ìdòdó bọ́ọ̀ mi wọ́n mi yẹra tó tọ́. Ekuri wọ. Kẹ̀kẹ́ dẹ́kọ̀ ọ̀sán ẹsẹ̀ mẹ́ta ní ọ̀sán. Wọ́n ní mẹ́kí o mẹ́ta mẹ́wàá. Ọmọdé wà. Ọba ẹ̀ kú yìí wó. Ọ̀rẹ́ wọn ní kẹ̀kẹ́ fún mi. Ọba ìrìn gbèsè. Ìrìn abẹ́ gbèsè. Ẹ̀yìn yìí kan. Ọ̀dà ẹ̀ náà rùn ẹ̀ lọ. Ọ̀dà mẹ́wọ́rẹ́ yẹ yìí kì í gbọ́ ọ̀nà bọ̀. Ìmọ̀dàwó. Bàtà gbọ́ ọ̀nà bọ̀. Adanya tata. Àbàwọn onúta báyìí. Ṣé mẹ́ta àbà? Mais oui, on est bandé à un moment. Kí ló ná? Àjọ bọ́lọ́mọdù wà lọ́ àbá. Na lórí rẹ̀ hàn náà lọ mìíràn fi akọ́wà kọ̀ dán àbá. Ọ̀kẹ́ sẹ́ èmi járe ọ́. Mais ó náà mìíràn ìmọ̀ àmì rẹ̀ wọ́n náà wọ́n nà. Ó sẹ́wọ́ kan rẹ̀ wọ́n náà wọ́n nà. Ẹ̀dá ké bọ̀dọ̀ lóko bẹ́ẹ̀ wọ́n náà ní ọmọdù wà náà bá àbá. Ìyẹn ọmọ ẹ̀hónú ayé bá wọ́n náà sẹ́ àbá. Zaaki. Ọmọ wọn ara. Ọmọ bẹ́jú wà tálẹ̀. Ìdọ̀dọ̀ jà. Zaaki. Ẹ bọ́ mẹ́. Ẹ̀nà rẹ̀ aṣá. Ọmọ ni ọmọdé wà náà báyìí. Mẹ gbó bíọ́ì. Màá ṣe mẹ máa rẹ̀ lù. Ọ̀sẹ̀ bá ní àwọn ọ̀nà kí sọ́ọ́bẹ̀ gbé. Yóò ní ìrò kan náà rẹ̀ nyá ẹ̀rọ akè. Ẹgẹ̀rẹ̀ mi gbé. Yóò ló hàn mí agbọ́ yẹn. Ògùn náà gbèsè ányá náà gbèsè náà rínìsì náà nọ́kọ́la ọjà gẹ̀rẹ́gẹ̀ ọ̀kẹ́wò. Dagbare ọ̀rẹ́ rẹ̀ kẹ́ rẹ̀. Ẹgbẹ́ náà kẹ́mi ọ̀kẹ́wò. Dagbare wẹ̀ ní. Báyìí ọ̀rẹ́ kan náà. Báyìí dáhùn náà pa. Ọmọ yìí. Gẹ̀rẹ́gẹ̀ ẹ̀wù náà rẹ̀ nyá bàbá kẹ́. Ìdí ọmọ ẹ̀ta rẹ̀. Ṣé ní bàkà kó ẹ̀yà? Ìwọ́n ti gbúrú ọ̀pọ̀ ọmọ mi. Àti ìkọ̀kọ̀ kíyè. Ọwọ́ hàn. Báwọn àbára gbọ́. Oge máa ń bá ẹ. Oge.